Àdùnní gbéra òkè kò dìde. Ìyá àbẹ́jì gbéra ńlẹ̀ ó dìde pírí lòlógóńjì. Ogún ọdún ó sì kú àṣeyàṣe ìsàmọ́dún nínú owó. Nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra ire gbogbo kó mọ́ wọ́ wálé. Ọdún orógbó orógbó àgbò. Àdùnní ọdún òbí ìkásá ìgorí àtẹ. Tó bá wá di níwòye àmọ́dún kọ́. Igbá àánú ilé rẹ̀ èlé ni. Àwọn gbogbo tí ń bẹ nínú ilé rẹ̀ èlé nítorí èlé lobìnrin ra nǹkan bẹ́ẹ̀ lọ́jà. Òní tẹ́ òní tí òní fọlápì ìtàn láyé tó wá. Orí rẹ̀ ò ní burú. Ẹlẹ́dàá rẹ̀ ò ní gbà bọ́dé. Ẹlẹ́dàá rẹ̀ ò ní rẹ́lẹ́dẹ̀ ọkọ̀ mọ̀ bẹ́ẹ̀ kó mọ̀ bẹ́ẹ̀ kó mọ̀ bẹ́ẹ̀ kó mọ̀ bẹ́ẹ̀ láṣẹ Elédùmarè ọba. Àdùnní sọ́wọ́dì ilé àwọn bàbá rẹ̀. Èmi forí balẹ̀. Ó forí balẹ̀ lóde àwọn bàbá tó bí ọlọ́mọ. Ikeji-Arakeji ní tẹ̀lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ adẹ́nulẹ̀ tẹ́jì. Ọmọ olódò kan odò kan. Àdùnní o, ọmọ olódò kan odò kan tí ń bẹ lóde àwọn bàbá tó bí ọlọ́mọ. Odò agbọmọ là ń bẹ ń lé yín. Yóò máa gbà yín là kò nípa yín nígbà kankan. Wọ́n ní òsẹ́ni tó lè mẹ́jánú rẹ̀ jẹ. Bí wọ́n tiẹ̀ mẹ́jánú odò náà jẹ́ kó díjì iná láéláé. Odò Arẹmọ ń bẹ lóde àwọn bàbá tó bí ọlọ́mọ. Odò tí ń wẹ kú dànù tí ń wẹ gbogbo àrùn dànù. Wọ́n ní bọ́mọdé mọ́dù Arẹmọ níṣẹ́ ní mú lára dá. Àgbàlagbà ló bá mọ́ mi Arẹmọ níṣẹ́ ní mú lára dá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Akíkanjú nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìyá Ikeji-Arakeji. Ìyá Ẹdúnjọ́bí o. Ẹdúnjọ́bí ọmọ méjì aláàrọ̀rò yìí làákì ọ̀bọ ọmọ. Àìtètè jí lọ nílẹ̀ gbalẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀dùn bájí wọn gbórí igi rétéré tètè olójú lákọ̀ lábo. Ọmọ méjì àbúrò rẹ́gẹ́dú owó. Èjì bí ń lọ́gbọ́ ọjọ́. Jẹ̀mí lórí ẹ̀mí. Jìgì léèbó. Èjì rẹ̀ lọ́mọ ará èbó sànà. Àwọn ọmọ tá a bí nínú tọ́jú nílọ. Owó ilé alákìsà sálákìsà donígbà sọ. Àdùnní ó ti donígbà sọ lóde tòní. Ó bá wọn wà kísà mọ́ títí ayé. Èjì rẹ̀ ní sọ lọ́wọ́ dán lọ́rọ̀. Wọ́n sọ kí ni ó ṣe di gbajúmọ̀ láwùjọ. Àdùnní adé òkú ọdún. Orí ajé ò sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ikú tó rí òní pẹ́ta lójú rárùn iṣẹ́ jalalẹ̀ odò. Àrùn oníṣẹ́ onígbà kankan. Àìsàn oníṣẹ́ onígbà kankan pírí ló lógójì pírí ló mọ̀ ta. Ayé ò ní fojú sunkún rẹ̀ ò ní fojú sunkún ọmọ ò ní fojú sunkún ara rẹ̀ lágbára Olódùmarè ọba tó ní òmò ló sẹ̀mí ayé. Àdùnní dákúnjẹ mọ́ fèsì lọ. Wọ́n ní kíkí ológun yàtọ̀ sí tẹyẹkẹyẹ nínú igbó. Ọkàn lè jọra wọn ní ojú ra wọn lọ àjọ kí akéwì lè mí ń jẹ́. Èmi bíbí lákẹ́ àjọ kí ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ́ ọ̀rọ̀. Ó dìjọ́ mi ọjọ́ olóore. Àdùnní sọdún ayọ̀ ẹni bí ń ronú. Aládùnní sọdún ayọ̀ o ẹni bí ń ronú o. Ọ̀rọ̀ bànújẹ́ kò nìkan o. Ọ̀rọ̀ bànújẹ́ kò nìkan o. Àdùnní sọdún ayọ̀ ẹni bí ń ronú. Kàsálà tàgbà mọ́mọ́ gbé. Kàsálà tàgbà mọ́mọ́ gbé. Àdùnní ògùn lànà táwa ń wò yìí. Ìyá Ẹdúnjọ́bí tá ń wò yìí o. Kíkú olójijì mọ́mọ́ pa o.